ni o pada leyin re bayi o se le ki e fun bayi ona si fun ona la fun gbogbo ile aye odun fun jo be ni iwe leda get pass for ma tailor bayi adura re gba ko fokan bale obiye o adura re gba bayi ka fokan bale be ni oyi wu oyi wu oyi wu oyi olowo mo ko mara oyi olola mo ko oyi olola mo ko mara oyi o pe si pada leyin o so mo gba lowo yo jo Il s'est dit, ouais, ouais, ouais. Il n'y a pas d'un nom. Allez, c'est bien,